Amope Sawerepepe. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá Amope Sawerepepe eléyìí tí ó jáde láti ọwọ́ Wasiu Owóìyá. Apá kejì sinimá yìí ń bọ̀ láìpẹ́. Ẹ má gbàgbé láti tẹ subscribe button tó ń bẹ lábẹ́ fídíò yìí nítorí bí ó bá ṣe ń jáde náà la máa mú wá fún yín tí ẹ sì máa rí wò lásìkò. Àwọn òṣèré tó kópa nínú sinimá yìí ni Yinka Quadri, Feranmi Oyalowo, Peju Ogunmola, Juliet, Jatto, Lekan Olatunji àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí dá lórí ọkọ àtìyàwó tí wọ́n fi arúgbó ara wá ọmọ. Bí wọ́n ti dàgbà tó yìí, bẹ́ẹ̀ náà ni wọ́n ń gbìyànjú kí àwọn sì di ọlọ́mọ láyé. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Elédùà padà gbàdúrà wọn o, tí wọ́n sì di ọlọ́mọ láyé. Ọmọ tí wọ́n bí yìí wá jẹ́ àkàndá ọmọ tí ó jẹ́ alágbára, ṣùgbọ́n agbára rẹ̀ yìí ṣe ni ó fi ń dà wọ́n láàmú nínú ìlú. Ènìyàn ńlá ni ìyá àti bàbá tó bí lọ́mọ, ṣùgbọ́n àwọn kì í ṣe alágbára o. Níbo wá ni ọmọbìnrin yìí ti rí agbára rẹ̀? Ìpàdé dínú apá kejì sinimá yìí níbi tí ẹ ó ti máa mọ̀ lẹ́kùnrẹ́rẹ́ gbogbo bí ọmọbìnrin yìí bí ó ṣe rí agbára rẹ̀ àti ìdí tí ó fi mú agbára rẹ̀ tí ó fi jẹ́ wípé ibi ló fi ń ṣe àwọn ọmọ ènìyàn. Ẹ má gbàgbé láti tẹ subscribe button kí ẹ lè bá jàǹfààní àwọn sinimá lóríṣiríṣi bí a ṣe máa mú wá sí orí channel yìí. Kò ní jù báyìí lọ, ó tún di ìgbà tí a tún máa pàdé lórí fídíò míì tí a máa mú sinimá mi wá fún yín. Ó dìgbà.